Òkú sunkún òkú àti mọ̀ dandan sáníkú. Òkú sunkún òkú àti mọ̀ dandan sáníkú. Ọmọ ńlá akọ́bẹ òṣùpá o. Òkú sunkún òkú àti mọ̀ dandan sáníkú. Òkú sunkún òkú àti mọ̀ dandan sáníkú. Akáwọlé rè sunkún ara wọn ẹ̀mí máa tán. Òkú sunkún òkú àti mọ̀ dandan sáníkú. Bó fẹ́ ó padà lọ bí tó ti wá. Òkú sunkún òkú àti. Èmi ò tí lè sọ ìgbà tí inú mi dùn sí i o torí mi tí ìdèbí tí mò ń lọ kọ́lọ̀ mú mi débẹ̀ ni ṣùgbọ́n tá a bá dàgbà tá a bá darúgbó tí n bá kú o ẹ wá bá mi pé ọ̀gbẹ́ni Dẹjọ ìgbà nínú ọdún jù nígbà tó wà láyé màá dá yín lóhùn. Olórúkọ ní Nàìjíríà ìṣẹ̀lẹ̀ kákọlọ dùn sí nǹkan sofa tí ó wà tí ìkọlẹ̀ tó ní làwọn ọmọ náà ṣe ń rò pé táwọn bá lọ sí bàbá wọn síbẹ̀ tó yẹ pé Dejo Tunfulu wà ń bí a difficult fáwọn èèyàn tó lè ẹ̀kúrọ̀ṣẹ́ wọ́n tó lè gbálẹ̀ yẹn táwọn ọmọ náà rò ní ìtẹ́yìn náà sọ àwọn ẹbí ló lò gbogbo ara mọ̀ pé ẹjọ́ olórúkọ gan ọ̀kájọ àgírí wọ́n mọ̀ bẹ́ẹ̀. wọ́n mọ̀ bẹ́ẹ̀ àwọn fa ọmọ àwọn mọ̀ bẹ́ẹ̀ ilé bàbá wọn gbọ̀ngàn là ń sọ. ok sílẹ̀ bàbá lẹ́yìn sọ. ilé wọn lẹ́wọ̀n ilé Dẹjọ wọ́n máa mọ̀ bẹ́ẹ̀ náà. ilé Dẹjọ wọ́n máa mọ̀ bẹ́ẹ̀. mo rò pé bí tí.